Wash. Front and back. Ti papa
gbọ won te daruko won si le ba se soro yi bẹẹ o ti yeyin ije ba won fohun ranse be lati ki pe ah papa ton se kan o basuma o wa America osuba o wa London araju asinde o wa ni London so awa te ri yi awa ta wa randi bẹẹ ni gbogbo adere I represent bẹẹ ni I represent o ti yeyin so e fokan bale lori itesiwaju e ma go ya lenu ti so yen ba nlo e le ki pasu ma pe si video ko ke won le pe si video ko so ko si pe be ko si angi parking o nlo na ni tori bo ni ka ru ko nse kini won se normal baba wa laje en la ko ni si de re olorun o ti yeyin se mo pe awon ni baba gbogbo wa won mo bo se nlo be ni won mo bo se nlo be ni o ti yeyin so o se je won ni ma ẹ̀ntẹ̀jẹ̀ kan nínú gbòógì olórí olórí ẹ̀mí olórí ẹ̀mí kí ló dé ta rí ní ìmísọ̀fẹ́ àwọn onífuji lálẹ́ ẹ ṣeun èmi ò wá sáàrin onífuji mo wá sáàrin àwọn ọ̀gá mi àtàwọn ọ̀rẹ́ mi torí tí n bá sọ pé onífuji mi kúrò àwọn nǹkan fújì náà ẹnu orin ẹmi náà ló wà ẹnu orin ẹmi ló wà ṣe nọ́mà bẹ́ẹ̀ ni ẹnìkan fuji ẹnìkan hip hop tó bá ti lọ́la ní fuji lè kọ hip hop náà bẹ́ẹ̀ ni táǹkọ́ bẹ́ẹ̀ táǹkọ́ bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ máa infuse so many dimensions sínú orin wa so that àwọn èèyàn lọ́ọ̀ a máa get along pẹ̀lú wa mo wá yẹ àgbà fífi lónìí torí pé wọn ò lè pè mí kí sọ pé mi ò gbọ́ ìpè wọn torí pé àtàwọn try láti dìde. Ẹni tó bá sọ pé òun ò gbọ́ òbèsè rẹ̀ ló ó ṣe mistake ni ó ṣe mistake. Torí nínú orin wọn lèmi máa ń yọ tèmi fi ń ṣe lánsà dé. Wọ́n dẹ̀ ni pé ta bá ní ká máa san royalty ló ni mo fẹ́ san fún wọn ló mo fẹ́ gbé fún wọn kì í ṣe ìgbà ta bá kú ta máa tó mọ ìyá ara wa wọ́n ní yinyinyin kẹ́ni ṣe mí èmi ti yọ ọ̀pọ̀lọpọ̀ orin ìlú tí mo gbé wá sí gospel táwọn tèmi dẹ̀ fẹ́ tèmi. Àwọn tí ò ní láìkì mi ò ní láìkì mi. Confirm. Àwọn tẹ̀tẹ̀ máa láìkì mi máa láìkì mi. Lórí àwọn kan tẹ̀ máa rí kan máa rí máa ní àwọn ìgbésẹ̀ rẹ̀ Jésù lélẹ̀ òun ní wàhálà tí mi. Torí olóríire ni mo bá jẹ́ orúkọ. Tó bá jẹ́ pé àìsàn ń ṣe wọ́n àbá ń gbé wọn káàkiri lé mi. Gbogbo wa àmì lè jókòó síbi. Mo wá appreciate ọpọlọ tí Ọlọ́run fún wọn àti ògo tí Ọlọ́run fún mi tí ò dẹ̀ ní bàjẹ́ esther ìgbẹ́kẹ̀lé tí papa pè yín lálẹ́ tẹ̀lẹ̀ jẹ́ pé wọn fún concert wọn ní national stadium tí ẹlòmíì bá pè yín lọ́la ṣe yín jẹ́ ẹ máa dáhùn. Mo ṣe ní dáhùn tí bá ṣì mí torí pé ọ̀la ló ju gbogbo wa lọ. Ẹmi wá jẹ ẹgùn ìyá mi. Bẹ́ẹ̀ni ẹmi ó gùn á mọ mí ni. A rí yín lálẹ́ yìí. Ó jẹun. Ẹmi wá jẹ ẹgùn. Kí lẹ lè sọ nípa bí ẹ ṣe rí invitation nígbà tẹ gbà pé papa pé Alhaji Oriomi o fẹ́ kẹ wá sí concert nílùú Èkó ní national stadium báwo ni níwú ṣe ní. Inú mi dùn mọ́ rántí ọjọ́ kan mo rẹ̀ rántí ìgbà tó ti pẹ́ torí pé nígbà tí mo ta bẹ̀ káwọn náà ṣe wéré nígbà yẹn lọ́hùn tí kò sọ pé tí mo tàbí microphone wọ́n ti mo jẹ́ lucy akọni kò sí ìṣòro tó fẹ́ bẹ́ẹ̀ ọlọ́wọ́ jẹ́ pé tí mo wá rí báyìí tí mo wá rí pé orúkọ tí mo jẹ́ nígbà yẹn bẹ̀rẹ̀ nígbà tí mo fi kọ fún mi lọ́ so wíwá sí ìwé lẹ́yìn ojú ẹ̀kọ́ tó wà jẹ́ ọkọ̀ tí láti fún ọ̀pá àti àwọn tí àṣà àjọ orin ló pa wápọ̀ gẹ́gẹ́ bí àǹtí mi sọ orin ló pa wápọ̀ kọ́nà ló pa wápọ̀ ìṣẹ̀dálẹ̀ kọ́nà ló pa wápọ̀ àti ìkọ́ ọ̀yẹ̀ tọ́jọ́ fún yorùbá fún ìrìn àjọ ẹsẹ̀ wà dúpẹ́ lọ́pọ̀ bẹ́ẹ̀ tó ní ìfọ̀ bó lè ṣe ṣe ìgbé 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 ìgb